Ikú pẹmọ́ àfi ń yọ̀. Ẹ sọ fáfẹ́ pé kó má yọ̀ láyọ̀ jù torí kú tó pẹmọ́ ò tí ì kúrò láàrin oko. Obìnrin lọ̀tá obìnrin, ọkùnrin lọ̀tá ọkùnrin, ọmọ ènìyàn lọ̀tá ẹgbẹ́ ẹ̀. Àwa yìí náà là ń yọra wa. Bóbìnrin kan bá ṣubú nílé ọkọ, obìnrin ni ó kọ́ fi yẹ̀yẹ́ ẹ̀ sóde. Bọ́kùnrin kan bá ṣàṣìtì nídìí iṣẹ́ rẹ̀, ọkùnrin ẹgbẹ́ á gbé sí yẹ̀yẹ́. Tẹni tó dé la rí, tẹni tó ń bọ̀ ò tí ì lọ́jọ́. Ohun yòówù tí ì bá jẹ́ tó o ní tẹ́nìkan ò tí ì ní, má fẹni tí ò tí ì ní ṣe yẹ̀yẹ́. Àǹfààní ló ní tó fi nírú ẹ̀. Lágbájá ṣiṣẹ́ kò lówó, kò tọ́ sí ọ lẹ́nu o, torí wọ́kọ́ l'Elédùmarè tí ń pín. Tàmẹ̀dún ti relé ọkọ kẹta, kò tọ́ sí ọ lẹ́nu o, bó bá jóbìnrin ẹ̀nìwọ̀ náà. Kódà bó ti wà nílé ọkọ rẹ tó rò pé orí ibùjókòó sí, jẹ́ kí n sọ fún ọ pé àdàgbà má kúrò níyàwó, irú wọn ò kí ń sinmi nílé ọkọ lọ o. Ẹni ìjà òde bá ní ń pe rẹ̀ lọ́kùnrin, kò sẹ́ni ìyá ò jẹ́ tínú rẹ̀ ó dùn. Kí gbogbo ẹni tó ń fi wèrè ṣe yẹ̀yẹ́ ó máa rántí pé ohun tí wọ́n ń ṣe náà lórúkọ. Ẹni tí ò tí kú ti ń gbáyé, irú wọn ò tí ì lè sọ orúkú tí ó pò òun. Bí ipò tí wọ́n wà bá dáa tó sì ń dùn mọ́, kó tó fi ẹni tí kò tó wà tí ò dùn mọ́ ṣe yẹ̀yẹ́, máa rántí pé ẹni tó sì ń wá owó lójú méjèèjì kò gbọdọ̀ bá wọn fẹ́ lẹ́wọ̀n ṣe yẹ̀yẹ́ o.